Ìlú Chicago tó wà lórílẹ̀-èdè United States of America ẹni igbákejì ààrẹ àná ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò àti olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour Party ìyẹn ọ̀gbẹ́ni Peter Gregory Obi iná mà ti pàdé tó sì ti jọ ṣèpàdé lórí ọ̀rọ̀ tó ń lọ ní Nàìjíríà tó sì jẹ́ wípé bó tilẹ̀ jẹ́ pé àwọn méjèèjì wọ́n jọ ṣe ìpàdé tó lọ fún ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́jú ṣùgbọ́n tí wọn kò sọ̀rọ̀ lórí bí wọn yóò ṣe gba ìjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ báwọn kan bó ṣe ń gbé kiri. Ẹ rántí pé nínú ọ̀sẹ̀ yìí ẹni Ọ̀ṣínbàjò àti Peter Obi jọ pàdé níbi ètò pàtàkì kan tí àwọn ẹgbẹ́ kan tó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ democracy ní ilẹ̀ Amẹ́ríkà tó máa ń gbé sílẹ̀ tó sì jẹ́ pé wọ́n pe Ọ̀ṣínbàjò àti Peter Obi síbẹ̀. Àwọn ẹgbẹ́ tá à ń sọ yìí ni wọ́n ń pera wọn ní Democratic National Convention tó sì jẹ́ wípé àwọn ẹgbẹ́ tá à ń sọ yìí orúkọ ẹgbẹ́ wọn ní National Democratic Institute ìlú Washington ní orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n wà tó sì jẹ́ pé àkọ́rí ètò tó gbé sílẹ̀ lọ́dún yìí ní Democratic National Convention tó wọ́n ṣe ní ìlú Chicago. Níbẹ̀ sì ni Ọ̀ṣínbàjò àti Peter Obi láti jẹ́ ọ̀kan lára àwọn àlejò pàtàkì tó pè káàkiri àgbáyé. Kódà wọ́n pe abẹnugan ilé ìgbìmọ̀ asòfin Nàìjíríà náà ọ̀nàrẹ́bù ìyẹn ilé ìgbìmọ̀ asòfin kékeré ọ̀nàrẹ́bù Tajudeen Abbas síbẹ̀. Ó ti wá di pé àwòrán Ọ̀ṣínbàjò àti Peter Obi olùsíta níbi tó ti jọ ń ṣèpàdé tọ́jọ́ ń fọ̀rọ̀ jíròrò ìnìròyìn mà ti gba ìgboro pé àwọn méjèèjì wọ́n ti jọ ń panupọ̀ láti jọ ṣiṣẹ́ pọ̀ lórí bí wọn yóò ṣe lé ààrẹ Bọ́lá Tinubu lọ́dún 2027 tí wọn yóò gba ìjọba kúrò lọ́wọ́ òun àti APC. Bó tilẹ̀ jẹ́ pé ẹgbẹ́ òṣèlú àwọn méjèèjì yàtọ̀, ọmọ ẹgbẹ́ òṣèlú APC l'Ọ̀ṣínbàjò, ọmọ ẹgbẹ́ òṣèlú Labour Party ní Peter Obi, ṣùgbọ́n tá a gbọ́ pé àwọn méjèèjì wọ́n fẹ́ jọ ṣiṣẹ́ papọ̀ láti jọ lé Tinubu kúrò lórí àlééfà. Ṣùgbọ́n àwọn tó súnmọ́ Ọ̀ṣínbàjò tí wọ́n jọ ń jẹ tọ́jọ́ ń mu wọ́n fàṣírí pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ pé kò sí ní tó jọ. Wọ́n ní Peter Obi àti Ọ̀ṣínbàjò tí ẹjọ́ sọ̀rọ̀ pé wọn yóò lé Tinubu kúrò lórí àlééfà. Wọ́n ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n jọ sọ kò sọ̀rọ̀ pé òṣèlú ọdún 2027 wà ń bẹ̀. Wọ́n ní lóòótọ́ wọ́n jọ sọ̀rọ̀ bí ìlú Nàìjíríà ṣe rí lásìkò yìí tí eku òkè bí eku tí ẹyẹ òkè bí ẹyẹ, ṣùgbọ́n kò sí nǹkan tó jọ ètò ìdìbò ọdún 2027 tàbí bóyá Ọ̀ṣínbàjò àti Peter Obi yóò jọ ṣiṣẹ́ pọ̀ láti jọ gba ìjọba lọ́wọ́ Tinubu.